ẹ kúlé báyìí láǹkárá lé, mo kí gbogbo ojú tó wò mí àti etí tó ń gbọ́ mi. Ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò àkójọpọ̀ kókó ìròyìn fún ti òpin ọ̀sẹ̀. Oníròyìn yìí ò yí padà, Olúwaṣèyí Jọládé. A máa fi ìyàtọ̀ tó jẹ àwọn arúfin ètò ìdìbò, àjọ INEC ló sọ bẹ́ẹ̀. Àjọ elétò ìdìbò Nàìjíríà ti ní àwọn yóò fi ìyàtọ̀ tó jẹ àwọn tí wọ́n rú òfin lásìkò ìdìbò ààrẹ àti ti ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àjọ alájùmọ̀ṣepọ̀ lórí ètò ààbò fún ìdìbò lágbàáyé ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun, alága Mahmood Yakub ní àjọ náà ti gbé ikọ̀ amòfin kalẹ̀ tí yóò máa dá sẹ̀ríà fún àwọn tí wọ́n ṣẹ̀ sí òfin ìdìbò. Ó ní àjọ INEC ń retí láti gba ìwé ẹ̀sùn àwọn tí ìwà ìbàjẹ́ bá ṣí mọ́ lórí lásìkò ìdìbò. Bákan náà ló rọ àwọn ẹgbẹ́ olóṣèlú láti fa àwọn ìsọ̀ǹgbé wọn létí nítorí pé ìdìbò gómìnà àti ti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ tí yóò wáyé lọ́jọ́ 18 oṣù yìí kì í ṣe ogun bí kò ṣe ìdíje. Ó ní kí wọ́n jáwọ́ nínú ìwà jàǹdùkú èyí tó lè tàbùkù ìdìbò tàbí kó bá ààbò àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn alábòjútó ètò àtàwọn oníròyìn. Lórí ìdìbò 2023, ààrẹ Bbiden ní láti kí Tinubu kú oríire, APC ló sọ bẹ́ẹ̀. Agbẹnusọ fún ikọ̀ ìpolongo ìdìbò ààrẹ ẹgbẹ́ APC Fẹ́mi Fani-Káyọ̀dé ti rọ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden láti mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Aṣíwájú Bọ́lá Tinubu láti kí kú oríire. Nígbà tó ń sọ̀rọ̀ lójú òpó Twitter rẹ̀, ó ní bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ka ilẹ̀ Amẹ́ríkà àti aṣojú ilẹ̀ Amẹ́ríkà sí Nàìjíríà ti kí ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn kú oríire, síbẹ̀ ààrẹ Biden náà ní láti kí kú oríire. Ó fi kún pé Tinubu ni ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn orílẹ̀-èdè tó tóbi, tó lọ́lá, tó pọ̀ ní iye jù ní ilẹ̀ adúláwọ̀ àti alábàádòwòpọ̀ tó tóbi jù lágbàáyé. Bí wọ́n ṣe nílò wa làwa náà nílò wọn. Káwọn tó fìdí rẹmi nínú ìdìbò lọ bẹ̀rẹ̀ ìdókòwò, Jonathan ló sọ bẹ́ẹ̀. Ààrẹ nígbà kan rí Goodluck Jonathan ti gba àwọn tí wọ́n fìdí rẹmi nínú ìdìbò tó kọjá àtàwọn tí wọn yóò tún fìdí rẹmi nínú ìdìbò tó ń bọ̀ láti gbà á pẹ̀lú ìgbàgbọ́ kí wọ́n sì lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìdókòwò. Jonathan sọ̀rọ̀ yìí nígbà tó ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Bayelsa Duyediri níjọba ìbílẹ̀ Kolukuma Òpókúmà lórí ikú bàbá rẹ̀. Ó ní tí Ọlọ́run bá fẹ́ kí wọ́n dé ipò náà, wọn yóò débẹ̀, àti pé tí kì í bá ṣe àkókò wọn láti dépò, ọ̀rọ̀ wọn yóò dàbí tẹni tó ń kọ́lé tí Ọlọ́run ò kọ́, àti pé àti dádé kìnìún kì í ṣẹ̀yìn Olódùmarè. Ó tẹ̀síwájú pé òun ò mọ̀ pé òun lè dépò igbákejì ààrẹ nítorí kò wù òun, ṣùgbọ́n àkọọ́lẹ̀ tí kì í tàsé gbé òun débẹ̀. Bákan náà ló rọ àwọn olùdíje àti àwọn agbátẹrù wọn láti ṣe jẹ́jẹ́. Ó wá fi kún un pé bóyá gómìnà tàbí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ló fẹ́ jẹ́, ṣùgbọ́n táwọn èèyàn ò dìbò fún ẹ, gbalé rẹ lọ sùn tàbí kó o bẹ̀rẹ̀ òkòwò. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kéde ọjọ́ Ẹtì gẹ́gẹ́ bí ọludé fún ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti kéde ọjọ́ Ẹtì ọjọ́ 17 oṣù yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún àwọn olùgbé ìpínlẹ̀ náà láti lè lọ sí àwọn ibùdó ìdìbò láti lè dìbò lọ́jọ́ Sátidé. Nínú àtẹ̀jáde tágbẹnusọ fún gómìnà Ọláwálé Rasheed buwọ́lù lọ́jọ́ Ọjọ́bọ̀, ní gómìnà náà rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣe jẹ́jẹ́ kí wọ́n sì pa òfin mọ́. Ó ṣàlàyé pé ìdìbò yìí pọn dandan nítorí wọn yóò yan àwọn aṣojú tí wọn yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú òun. Ó ní ìdí nìyí tí wọ́n fi gbọ́dọ̀ dìbò fẹ́ni tó yẹ. Ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn tẹ àwọn méjì, wọ́n gba nǹkan ìjà olóró lọ́wọ́ wọn. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun ti mú àwọn afurasí ògbóǹtarìgì jàǹdùkú méjì tí wọ́n ń rú omi ìlú Mọdákẹ́kẹ́ àtàgbègbè rẹ̀. Àwọn afurasí ọ̀hún tí wọ́n ti lọ sí ọgbà àtúnṣe ìwàrí Ṣẹ́gun Àjàyí àti Sunday Adédọjà lọ́wọ́ bá láàárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn táwọn Àmọ̀tẹ́kùn gba ẹ̀sùn ìwùwà ipá wọn tí àyà wọn sì bẹ̀álẹ̀ bẹ̀árẹ́ tọwọ́ sì bá àwọn jàǹdùkú ọ̀hún. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn Benedict Akànní ni wọ́n mú àwọn ọ̀daràn ọ̀hún pẹ̀lú àwọn ohun ìjà arúfin bíi ìbọn, oògùn. Ó wá rọ àwọn olùgbé ìpínlẹ̀ náà láti mú ọ̀rọ̀ ètò ààbò agbègbè wọn lókùnkúndùn àti láti tú àṣírí ibi ìfarapamọ́ sí àwọn ọ̀daràn fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò. Ní báyìí, wọ́n ti kó àwọn ọ̀daràn náà lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá fún ìwádìí tó péye.
a kò ní rí jù báyìí lọ fún ti ọ̀sẹ̀ yìí. Ìpàdé tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí oníròyìn yóò yí padà. Olúwaṣèyí Jọládé. Please subscribe to our YouTube channel.